Lizzy Anjorin, mo wá sínú DM mo wá fún ẹni voice note yìí. Torí mi ò ní fi tèmi ṣe ọmọ náà láàrán síná. I will come to you directly and I will talk to you one on one. Wọ́n ní tí ṣìgìdì bá máa tẹ́, a ní kó mú òun lọ sódò láti lọ wẹ̀. Liz, I don't want to have any issue with you. Neither do I want you to have any issue with me. We both are two parallel lines that can never meet. The way you do your stuffs, the way you handle your things, the way you interact with people, the way you mingle with people, the way you come for people is not my way. And I do not want to have anything whatsoever to do with you. I've known you for over 2 decades. We are not friends. We are not even acquaintances. And for that reason, ni mo ṣe ń sọ fún ẹ that I do not want to have anything to do with you. Video tó kọ́kọ́ ṣe tó fi call me out, that was after tí mo bímọ, before ìjọ òkómọ. Tó ní mo lọ sórí kinní kan Exabog, mo lọ ń fi kinní kan mo lọ ń rẹ́rìn lórí comment section Exabog nígbà tó bímọ títí ẹ. I don't understand how that is your business. Nǹkan tó pa mí lẹ́rìn tí mo fi rẹ́rìn, tí mo fi icon ẹ̀rín síbẹ̀, might not even have anything to do with you. I don't even remember the so-called post you're referring to. But let's just keep that aside. Ṣó ti yé, ó ló fẹ́ wá kí mi, mo dẹ̀ sọ fún ẹ honorably that I do not want you to come and visit me. Kò ṣe torí pé mo ní ẹ sínú àbí torí pé à ń jà. But torí pé your Franca's family, I don't want them to use the opportunity of the fact that you came to say hello to me. Kọ́ máa fi yẹn gbé oríṣiríṣi ẹjọ́ lórí social media. I do not want that for myself and my family. I told you that point blank. Showari, yeah, I sent you a prayer message lórí kíní Exabog because I feel that is what you need. Sure, you understand. And I never insulted you, neither did I curse you. Now, let this be the very last time in your entire life to ever dárúkọ or refer ọmọ mi sí any video or post or whatever tó bá ṣe. Ṣó mọ̀ pé mo pẹ́ kí n tó bí tèmi. Wèrè ọlọ́mọdé lèmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí. I repeat, Lizzy Anjorin, Dayo Amusa, mo send voice note mo sọ fún ẹ. Let this be the last time to ma ever ṣe any post to dẹ̀ máa dá orúkọ àbí tó máa ní nǹkan kan tó máa mọ́rọ̀ ọmọ mi tí máa ní nǹkan tó ní ṣe pẹ̀lú ọmọ mi nínú post tó bá ṣe. Liz, tó bá dán irú ẹ̀ ní àṣà, màá jáde fún ẹ, ṣùgbọ́n mi ní jáde fún ẹ lórí social media. Èmi ò kí ń ṣe social media drama. You know me very, very, very well. Èmi máa ń sọ ojú abẹ, máa ń sọ ní kò ní. Màá wá fún ẹ lọ́nà tó ò ní like. Ṣọ́rọ̀ mi yẹ, so má wá jẹ́ ká dọ̀tá ara wa. Ẹni tí mọ́tò bá gbá, òun kọ́ ló máa mú nọ́mbà o. Ṣó ti yẹ, fi àpọ́nlé ẹ sórí àpọ́nlé ẹ. Dúró láàyè ẹ, pọ́n ara ẹ lé. Mi ò tabá ẹ, má tabá mi. Gbogbo nǹkan yóò hùn tó lè hùn ẹ ló lè sọ lórí social media. Ìwọ ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ. I cannot crucify you for your actions, but I am giving you, this is the very first time and the last time I'm going to say this. Tó bá ń ṣe gbogbo video àbí bá ń tẹ gbogbo post ẹ, tó bá refer sí ọmọ mi in any form, Lizzy Anjorin, I'm very sure you just don't want us to go my own route, because route titi ẹ ó messy, kò dẹ̀ make sense. Èmi ò ní bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ ọlọ́pàá ọlọ́rọ̀ ẹni mo sọ fún ẹni tí wèrè bá ẹni tí mọ́tò bá gbá kọ́ ló máa mú nọ́mbà mọ́tò o. Má jẹ́ kémi àti ẹ má jẹ́ sorry baby má jẹ́ kémi àti ẹ má jẹ́ ká wo ojú ara wa. Ṣọ́rọ̀ mi yé ẹ, mo kàn ní kí n send voice note yìí ni, mi kò yẹ mi ìrànyàn kankan, mi ìpèyàn kankan. Bó kò ṣe wá sọ́kàn mi, òun ni mo ṣe pè ẹ́, ni mo ṣe ní kí n sọ fún ẹ. Ká ní mo ní nọ́mbà ẹ ni, máa pè ẹ́ directly ni, mi ní send voice note. But àìní nọ́mbà ẹ ló jẹ́ kí n send voice note yìí torí mo mọ̀ pé ó máa gbọ́. So Lizzy Anjorin, I repeat myself, my main reason of this voice note kò ju pé má fi ọmọ mi ṣe video karamo àbí message karamo tó ń ṣe lórí social media. Rachel, please come and take this boy. Má dán wò, tó bá dán wò wá dán tán o. Gbogbo àwọn tí ó mọ̀ ẹ́ ló máa bẹ́ẹ̀ káàánú o. Ìwọ náà kúkú ti sọ.
mi ti ẹ̀ mọ̀ pé audio yẹn ti pause because mo rí pé gbogbo àwọn nǹkan tí mo sọ lọ́wọ́ ẹ̀yìn yìí kò sí èyí tó máa rí gbọ́ nínú ẹ̀. So like I said, èmi wá sínú DM ẹ, mi ò ní nọ́mbà ẹ lọ́wọ́ ni. Tí n bá ní nọ́mbà ẹ lọ́wọ́, máa pè ẹ́ directly ni. Kò ní jẹ́ voice note ni mo máa send ẹ. But unfortunately, mi ò ní nọ́mbà ẹ lọ́wọ́. That is why I'm sending you this voice note. Torí pé mo rí pé ibi báyìí náà ló ti bá mi chat the other time tó ló fẹ́ wá sọ́dọ̀ mi. So now, I'm saying it for the last time, Lizzy Anjorin. For whatsoever thing tó bá ń ṣe lórí social media, for whatsoever video, post ni o, whatever o, má ever involve ọmọ mi. Sórí èyí tó post recently tó ń sọ tó pè mí ní imbecile, tó sọ pé èmi ṣèkómọ ìyá àti ìyá ọmọ àbí bàbá ọmọ wọn ò sí lórí ìjókòó pé bóyá èmi kọ́ ló lọ́mọ. Mi ò mọ̀ bóyá wọ́n ló lọ́mọ ni, bóyá wọ́n ló gbóyún, bóyá wọ́n ló bí ni, kò yé mi. Mi ì dẹ̀ mọ̀ bóyá ọkọ ẹni bàbá ọmọ ní báyìí ní ìsìn, kò yé mi. Tó fi feel wípé àwọn tó jẹ́ ìyá ọkọ àmì ọmọ àti bàbá ọmọ wọn ò sí lórí ìjókòó. But even at that, problem ti ti ẹ nìyẹn. I don't owe you any explanation, neither do I even need you to even understand anything. Kò sí ń bẹ̀, o matter láti mọ WhatsApp tó ń lọ. Like I said, you are not my friend. You are not my acquaintance. I can't even remember calling you a colleague. Sure, you understand? You are just there, and I know you exist. And for that reason, I've never crossed your path, and I don't think you have ever crossed mine until eléyìí tó ṣe fẹ́ tọwọ́ bọ̀ yìí. And I'm telling you for free. Baby, I'm telling you for free. Eléyìí tó fẹ́ tọwọ́ bọ̀ yìí, o ní rí nọ́mbà mú o. So má jẹ́ ká lọ sí route yẹn o. So you understand? And I don't even see any reason why you are involving me in anything you are saying or you are doing. I'm sure now. I'm sure now. I don't understand. Because the other message to send in wá rí pé mi ò dẹ lóhùn. Only you've done a lot of things to destroy the enemy that plan to destroy me. Kí n tiẹ̀ pẹ̀lú enemy mi. Jọ kítẹ̀rẹ tó ń plánù láti bá mi destroy àwọn enemy mi, ta ló bí òbẹ́ ń ṣẹ́ tó yẹn. Ìwọ rántí tiẹ̀. O ti get. Ìwọ fi tèmi lẹ̀, má dá sọ̀rọ̀ mi, má bá mi lé enemy, má bá mi mú ọ̀tá, má bá mi mọ́ rẹ̀, má ṣe nǹkan kan mi ìran ẹ̀ṣẹ́ tó yẹn. Ìwọ rántí tiẹ̀ níbi tó ti ya gbàgbélébu ti tiẹ̀. O get, má gbé ọ̀rọ̀ ti tèmi sórí kó fa tiẹ̀ lọ́wọ́. Mi ò fẹ́ fún iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So you understand? Tó bá fi pé anything wà tó àbádúrà kan wà tó gbàdúrà yẹn lọ́kàn ara ẹ kó bó dẹ̀ ṣe ń gbà yẹn kedere ìlọ́po 10 àdúrà tó bá gbà yẹn ló máa jẹ́ ti àtàrà ọmọdọ́mọ àti gbogbo ẹbí ẹ. So you understand? Because tó yàn bá tó of course tó bá nà ká àdúrà sí yàn kan 9 tó kù gbogbo tiẹ̀ ló máa jẹ́. So tó bá jẹ́ pé yẹn ló fẹ́ ṣe gbàdúrà o lè gbàdúrà má wọrí bó ṣe gbogbo ọwọ́ kan àdúrà tó bá nà sí mi gbogbo 9 tó kù in fact gbogbo 19 tó kù pẹ̀lú tẹsẹ̀tẹsẹ̀ ajẹ́ títí ajẹ́ tàwọn ọmọ àti ẹbí ìwọ náà. Kíní tó bá fi wọ́n fẹ́yàn kan náà fi ń ṣe kíní kan fẹ́yàn kan àbẹ́bá ọlọ́yin máa ń sọ Yorùbá. I'm very sure you understand. You know Yorùbá very well. So òjò torí tọlọ́hun mẹ́nu kúrò lọ́rọ̀ mi. Ṣó ti yẹ mẹ́nu kúrò ní ọ̀rọ̀ èmi Dayo Amusa. I don't want to have anything to do with you. I don't want us to cross paths. I don't want to get involved in your ish. Tí o bá kí n ṣe fídíò tó ṣe lẹ́yìn ìgbà tí mo bímọ mi ò rò pé mi àti ẹ lọ́rọ̀ kankan yòówù. Bọ̀ mo kọ̀ rí pé pẹ̀lú fídíò tó ṣe yẹn wẹ̀ ọwọ́ Ọlọ́run ló ní ìdí ni mo ṣe gbàdúrà fún ẹ. Post tí mo dẹ̀ post sábẹ́ Hexabog àdúrà ni mo ṣe fún ẹ. Mi ò bú ẹ, mi ò pè ẹ lórúkọ, mi ò pè ẹ ní nǹkan tí Ọlọ́run ò dá ẹ. Ìwọ ń pè mí lẹ́ńbẹ́sáìlì tí ò bá ń ṣe pé bóyá ìkọjá àyè. Tí ò bá ń ṣe ìkọjá àyè bó jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ́ kan. Because mi ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ nǹkan tó máa trigger ẹ. You understand? Your mental health is very, very important to me. So I don't want to say things that will trigger you. Débi tó máa wà edgy àbí tó máa you know tó máa tátàrà ẹ ò ní balẹ̀ tó máa tún lò long set green light láti defending nǹkan tí o ṣe. I don't want to stress you. So I'm not going to reply to every other thing you say. Mo kò wá bá ẹ ni. Okay, jẹ́ kí n tẹ̀ tún sọ báyìí mo wá bẹ̀ ẹ́ ni Lizzy Anjorin mo wá bẹ̀ ẹ́ ni. Ṣó ń gbọ́ o jẹ́ kí n sọ pé mo bẹ̀ ẹ́ kó má dàbí pé mo wá wọ̀n ẹ mo wá bẹ̀ ẹ́ ni.
ó ga o abẹ́rẹ́ pé voice note yẹn ó gbẹnu tán. Ẹ jẹ́ kí n sọ ìdí tí Dayo Amusa ṣe decide láti release the voice note yẹn because ẹ̀yin tẹ́ bá ń follow Dayo Amusa lórí TikTok ẹ ti máa rí wípé lánàá ó ti kọ́kọ́ drop screenshot conversation àbí chat òun àti Lizzy Anjorin nígbà tí ó bímọ. So at the bottom of that conversation la wá rí àwọn voice notes méjèèjì yẹn. So ní comment section àwọn èèyàn wá ń sọ wípé àwọn wà curious àwọn fẹ́ mọ nǹkan tó wà nínú voice note yẹn. Later Lizzy wá jáde Lizzy wá sọ pé òun ò tiẹ̀ gbọ́ voice note yẹn pé òun kàn dé pamọ́ ni kódà òun sọ fọ́kọ òun pé abẹ́ẹ̀ rí nǹkan tí Dayo send sóhun o pé but later òun máa analyse voice note yẹn báwo ló ti ṣe sọ ọ̀rọ̀ yẹn ṣá pé òun ṣáà máa jẹ́ ká mọ nǹkan tó wà nínú voice note because mo rí short clip video yẹn ní orí page èèyàn kan ní Facebook. So to be honest èmi náà mo wà very curious but mo feel pé nǹkan tó mú Dayo Amusa decide láti release the voice note yẹn nìyẹn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa twist narrative yẹn ṣé ó yé yín because wọ́n mọ bọ́n ṣe manipulate nǹkan. And to be honest with you tẹ́ bá bí èmi kò sí nǹkan tó wà nínú voice note yìí ju wípé ọmọbìnrin yẹn sọ wípé òun ò kí ń ṣọ̀rẹ́ ẹ̀ òun ò dẹ̀ fẹ́ jọ̀rẹ́ ẹ̀ ó ní àwọn ò ever jọ̀rẹ́ rí àwọn ò dẹ̀ wà acquainted ṣé ẹ mọ mí nìyẹn ẹ ṣe mọ̀ pé ẹlòmíì ọ̀rẹ́ ni èèyàn jẹ́ ẹ lè má jọ̀rẹ́ tímọ́tímọ́ but ọ̀rẹ́ ni yín ẹjọ́ máa ń jáde ẹjọ́ máa ń lọ party ọlọ́rọ̀ ẹni ẹlòmíì wọn kì í ṣọlọ́rọ̀ ẹ̀ but ẹ bá ríra yín níta ẹ lè sọ̀rọ̀ but kò ń ṣe ọ̀rọ̀ tó deep bẹ́ẹ̀ yẹn just surface level but àwọn kan wà bó o bá rí wọn ó kàn lè ṣe ẹ̀ka san ó tán. So irú àwọn èèyàn yẹn ló ṣe jẹ́ pé wọ́n wà nínú the same industry bóyá tó bá ríra wọn party wọ́n kàn lè ṣe ẹ̀ka san ó tán but wọn ti ẹ̀ ń ṣọ ọlọ́rọ̀ kò possible pé kí òun àti ẹ̀ kan jọ dúró kan tiẹ̀ kó béèrè lọ́wọ́ ẹ pé ọkọ yín kọ́ àwọn ọmọ yín kọ́ o ṣe mọ̀ just ìyẹn lè béèrè lọ́wọ́ ẹni tí yàn bá kàn wà acquainted pẹ̀lú sí torí o mọ̀ ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ but ẹ̀yin ò kí ń ṣọ̀rẹ́ but ẹ bá ríra yín you be polite to each other. But Lizzy ló ń wọ̀ rẹ̀ then ẹ̀yin notice ẹ̀jẹ̀ sọ̀kọ́ fún yín ṣẹ́rí fún ẹ̀yin ọmọ Gen Z tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹ́rí ìgbà kan wà nínú Yorùbá movie industry yẹn tó jẹ́ wípé Ìyábọ̀ Òjó àti Dayo Amusa 5 and 6 ni wọ́n in fact àwọn méjèèjì wọ́n máa jọ wà nínú eré ara wọn ní gbogbo period yẹn mi máa ń rò wípé ọ̀dọ̀ Mukare ni Dayo Amusa náà ti ń kọ́ṣẹ́ later ni mo rí wípé Dayo Amusa ti ẹ̀ ń ṣe ọ̀dọ̀ Mukare ó dàbí pé Ìyábọ̀ Òjó tóun àti ẹjọ́ close nígbà yẹn ló ń jẹ́ kó jẹ́ pé ibẹ̀ side ibẹ̀ ló máa ń sábà àbí jẹ́sì ni mo fẹ́ sọ but after a while mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ àti Dayo mo ṣáà notice wípé wọn close mọ́ you understand but wọn jáwọ́ publicly o wọn dẹ̀ rojọ́ àgbọ́rọ̀ wọn rí pé àbẹ́yà Ìyábọ̀ Òjó àti Dayo Amusa wọn jọ ṣépè fúnra wọn jọ ṣe gbá mo kàn rí pé wọ́n wà distant ni ṣé you understand Ìyábọ̀ Òjó ti ní a new circle of friends Dayo náà kò bàjẹ́ fún òun náà maintain lẹ́nìí but àwọn méjèèjì lórí social media wọ́n wà cordial wọ́n máa ń like post ara wọn máa ń comment once in a while but many of us tá a mọ bọ́n ṣe rí bọ́n ṣe close nígbà tán I mean ní tipẹ́tipẹ́ nínú Yorùbá movie industry a mọ̀ wípé wọn ò fi bẹ́ẹ̀ close ibẹ̀ yẹn mọ́ you understand so bí yẹn ṣe wà nìyẹn in fact this same Ìyábọ̀ Òjó wọn àti Liz da Silva náà wọ́n close gan náà nígbà tó yá mo rí pé bí ìgbà tán drift apart but wọ́n sì ń follow ara wọn náà so àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa sọ pé ogún ọdún wọn ò lè ṣeré I mean ogún ọmọ kò lè ṣeré fún ogún ọdún àwọn ẹlòmíì wà tó jẹ́ pé jà ó kàn jẹ́ pé ó lè jẹ́ outgrow wọn àbí àwọn lọ́n outgrow ẹ̀ẹ̀kan ta síra yín mọ́ ni oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ nígbà míì ó lè jẹ́ pé bóyá ibi tẹ́ ẹ̀ ń gbé ló ti bẹ̀rẹ̀ sí ní máa yàtọ̀ àbí ó níyàn kan bóyá ìkànnì wọn ti marry a lot of things ló máa ń fà táwọn èèyàn kan máa ṣe ń distance fúnra wọn ìgbà míì kò kí ń ṣe nǹkan tíyàn máa ń dìídì ṣe let me just put it that way but nǹkan tó ṣẹlẹ̀ ni pé Lizzy Anjorin ó dàbí pé òun wò wípé Dayo Amusa àti Ìyábọ̀ Òjó wọn ò sí in good terms ṣé understand so nígbà tí Dayo bímọ yẹn ó wá fẹ́ gbé e mọ́ra ó fẹ́ gbé Dayo mọ́ra torí ẹ̀ ló ṣe lọ kí nínú DM ẹ̀ tẹ́ bá wo fídíò ẹ̀ kékeré tí mo wò nínú fídíò ẹ̀ náà lánàá ó ń sọ ó nígbà tóun ṣe wedding Dayo kí òun nígbà tóun bímọ Dayo kí òun so ẹni tí ò kí ẹ nígbà tó ṣe wedding tí ò kí ẹ nígbà tó bímọ á jẹ́ pé ẹ kì í ṣọ̀rẹ́ náà ẹ kì í ṣọlọ́rọ̀ kò dẹ̀ fẹ́ yanjú ràn sí nǹkan tí òun kàn so now kí ló wá mú wọ́n tí wọ́n lọ kí ó ti ń wo wípé àbóyá ni yìí òun àti Ìyábọ̀ ti jà ni bóyá ọmọ àjọ máa ṣàbòsí kò mọ̀ wípé ibi tóun fojú sí ọ̀nà ò gbàbẹ̀ now tẹ́ bá wá rí message àwọn chat òun àti Dayo lánàá yẹn ẹ̀yin náà ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ pé nígbà tó kí Dayo kí dáadáa o torí nígbà yẹn Lizzy ò tí kọ́kọ́ ṣe show fún Dayo ní ọjọ́ tó kọ́kọ́ kí yẹn kò tí kọ́kọ́ mi rò pé kò tí ṣe show yẹn ó dàbí pé ẹ máa gbọ́ o ó kọ́kọ́ kí dáadáa congratulations àdùfẹ́ oríire náà á bá wa kalẹ̀ inshallah much love darling so Dayo náà wá dá lóhùn pé hey babe hey man I'm honoured this was on the 20th of November right nígbà tí Lizzy send the message yẹn I mean ọjọ́ tí Lizzy Anjorin send the message yẹn
20th of November, it was 2 days after tí Dayo bímọ. You understand? So nígbà yẹn Lizzy ò tí ṣe show, right? So lẹ́yìn yẹn jẹ́ kí n máa kà á lọ, ṣe bí mo ti kà dé ibì kan tí yẹn ti down lóhùn pé I'm honoured, right? Ní on the 22nd, Lizzy wá to send message sí pé any party for naming or we meet at first birthday of our sweet baby. Let me know how we can appreciate the arrival of our Prince Charming. Dayo wá dáhùn pé naming is on Monday. Lizzy wá dáhùn pé okay dear, òun ló ń ṣe díẹ̀ familiarity yẹn pọ̀. So after ọjọ́ yẹn, ó wá to the 27th of November. 27th of November yìí Lizzy ti ṣe show fún Dayo. Ẹ jẹ́ n sọ fún yín lára show tí Lizzy ṣe. Mi mọ̀ bóyá after tó lọ bá mi mọ̀ àwọn tó pera wọn ní warrior yẹn, àwọn gangan ló máa ń kó Lizzy kọlù several people. Okay, ṣé mo pé nígbà tí Dayo bímọ àwọn kan béèrè ta ni bàbá baby, even not to Bọ́lá gan ṣe show. You know, so many people ṣe show fún Dayo. At one point or the other, mi mọ̀ bí tó ti rí comment sọnù tó sọ wípé Dayo lọ comment under post Mama Esabod pé bóyá ó ń rẹ́rìn or something. Lẹ́yìn yẹn ni Lizzy jáde, ni Lizzy sọ oríṣiríṣi nípa Dayo bí ó ṣe brọmọ bí. Kódà ó tún ṣe post fún lórí page ẹ̀. Dó kọ́kọ́ dárúkọ Dayo níbo ó ń sọ pé ẹni tó ń gbé kùn kiri bí ikùn oníkùn fibroid, oníkùn kíní kan, ó kọ oríṣiríṣi nǹkan tó jẹ́ pé even ó dà pé Dayo gan ò rí yẹn. Even tó bá rí gan ó lè máa ṣe kíní. So lẹ́yìn tó ti ṣe show tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí pé ó lọ ń comment under àwọn tó ń ṣépè fọ́mọ ẹ̀ kíní kan tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ bá ní on the 27th. Mo fẹ́ proof nǹkan fún yín because nǹkan tí mò ń suspect ni wípé ní ọjọ́ tí Lizzy lọ bá tó padà lọ bá Dayo sọ̀rọ̀ yẹn. Ó ti ṣèkómọ tán. Ṣé o pé yẹn ti already sọ fún pé ìkómọ ọjọ́ Monday ni ìkómọ. Lady yẹn dẹ̀ bímọ ní on the 18th of November 2024. Mo fẹ́ prove nǹkan fún yín ni. On the 18th of November yẹn ó bọ́ sí ọjọ́ kí lélẹ̀ ọjọ́ Monday. Of course tó bá tẹ̀ sọ pé Monday ló máa ṣe ìkómọ, so definitely ọjọ́ Monday ni on the 18th yẹn bọ́ sí. So wọ́n ṣe ìkómọ ní Monday tó kọjá tó tẹ̀lé which is on the 25th. Lizzy ò lọ ìkómọ yẹn o ìgbà tí wọ́n ti sọ fún yẹn pé ìkómọ ọjọ́ Monday ni. tó ọjọ́ tí Lizzy tó send message sí Dayo Wednesday ni, right? Ìyẹn dẹ̀ sọ fún yẹn pé ìkómọ yẹn ọjọ́ Monday ni. Ó wá lọ sí ìkómọ yẹn ní Monday yẹn. Nígbà tó wá tún di Wednesday the following week yẹn, that is 2 days after tí wọ́n ṣe ìkómọ tán, ni Lizzy ṣẹ̀ṣẹ̀ tí wọ́n send the message ẹ máa gbọ́ o. Ó wá tún ṣẹ̀ṣẹ̀ sọ fún pé Àdùfẹ́ ọmọ mi ńkọ́, just to check on you and our Prince Charming. I will stop by on Sunday to check on our Prince Charming. You understand? Meanwhile, as at 27th yẹn, Lizzy ti ṣe show fún. Lẹ́yìn tó ṣe show fún, ó tún lọ sẹ́yìn. Ó wá sọ pé ó tún fẹ́ lọ wo ọmọ. Kí ló dé tó fẹ́ wá lọ wo ọmọ tó jẹ́ pé ìwọ náà wà lára àwọn tó ń sọ pé ta ni bàbá baby sọmọ lọ́mọ. Now, so Dayo wá dá lóhùn lọ́n di 27th yẹn. But nígbà tó wá di 29th of November, nìyẹn wá dá lóhùn. Nìyẹn wá sọ wípé you said I do lead people to Esabod's platform to drag you when you had your child. Okay, you said I led people to Esabod's platform to drag you when you had your child. When was that? How? Ìyẹn ò ti ẹ̀dọ̀ráyè gbogbo greeting. Ẹ mọ̀ kọ́kọ́ dá lóhùn. Ẹ mọ̀ ẹ̀yin náà rántí náà gbogbo ètò sọ tẹ́lẹ̀ mọ̀ kọ́kọ́ dá lóhùn dáadáa because Lizzy kò tí kò ṣe Dayo ńgbà yẹn náà. Kò bú kò ṣe kọ́kọ́ náà. So, second one yìí ló wá sọ pé when was that? How? Have you ever seen or heard about me involving or associating myself in all you guys' social media fracas? I value my small circle and my peaceful personal space. In as much as I appreciate you wanting to come to check on us, I think it is not really necessary. No hard feelings. I guide my private life, matrimony and family life jealously, and I do not want that part of my private life exposed out there, especially now that all those Olori Buruku bloggers are trying so hard to dig into my private life, and of course they will find nothing. Ma binu yami, I just don't want your fracas family using your visitation as an opportunity to disturb my peace. My warm regards to your Obi and kids. Ni Lizzy went down pé, are you sure you listened to the video, Dayo? Are you the one that did live video with Esabod? This is 2024, but Owani, you surely commented on Esabod's page when she was bullying me and my family, but that was then. Am I imagine? This is 2024, but you never had live video with her. So why would you put another person's identity on yourself? Me understand. Lizzy ó gbàgbé nǹkan tó sọ ni because if I'm only lọ gbé video yẹn jáde o, nǹkan tí Lizzy sọ nípa Dayo Amusa. It's just that I don't really like playing a video on my platform. Owani, Dayo down. Owani, I'm sure you don't know how they posted your comment on Esabod's page against me after you gave birth just to trigger me. I addressed it and I said that was then.
and I was directing my message to a particular bastard that always lead artists to Esabod's page unknowingly to set them up. Let me just say that. To set them up. But I always look away during the bullying against the artist, and I was giving basketballs to the Ashieri that couldn't defend the actress in the midst of crisis. So you that commented once or twice is the person that led artist to Esabod. Ọlọ́run lọ́ba ẹlẹ́san á san fún oníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹjọ́ Lizzy kọ́ o. Ẹ jẹ́ máa kọ́. Instead of me posting you, I came here to drop my celebration because I know how they operate. Your naming ceremony called, did you see me? Because I know the common enemy may use the opportunity to attack you. Heaven sees how I have done my little to destroy what enemy has planned for your enemy. Kí ló ṣẹlẹ̀? Ṣé ó sọ pé kó bá òun defend ni? Abájọ tí Dayo ṣe dáhùn pẹ̀lú voice note pé kó má defend òun àwọn òǹṣọ́ rẹ̀ náà. Ọlọ́run á san oníkálukú lẹ́san iṣẹ́ ọwọ́ ẹ̀. At a point, I was telling them that I did not know you, that you never met me too, just for them to let you be. Dayo, ire o. Anyway, nǹkan tí so nǹkan tó fa response Dayo nìyẹn. Ṣé rí pé Lizzy ló kọ́kọ́ sọ fún Dayo pé òun ò mọ̀ rí, òun àwọn ọ̀dẹ̀ pàdé rí. Kí Dayo náà tó wá send the voice note yẹn. But all the same, if you personally me understand Lizzy go. Ó dàbí Eniola Badmus àti Ọpẹ́yẹmí Ayọ̀lá tó jáde other day yẹn. Ṣé understand? Ẹni tó yẹ pé ìwà àti ẹ̀ kì í ṣọ lọ́rọ̀ òun ṣọ̀rẹ́ ẹ lè jọ wà nínú the same industry ẹ̀ ń ṣọ̀rẹ́ ẹ̀ ń ṣọ̀tá náà ẹ̀ kì í ta síra yín normal ẹ̀ mọ́ra yín rí tí Ọpẹ́yẹmí lọ tí Eniola Badmus tó lọ ń comment under post Ọpẹ́yẹmí ẹ rántí náà tó lọ ń comment pé irun ẹ̀ ṣe kíníkan you understand? People should know their boundary, and honestly Ọlọ́run ló yọ Ìyábọ̀ Òjó náà pé gbogbo nǹkan tí Lizzy ṣe yẹn Ìyábọ̀ Òjó gan at a point ó wá decide láti pull back. If not, àìmọye àwọn èèyàn tó ní fẹ́ máa associate pẹ̀lú ẹ̀. Even now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa associate pẹ̀lú Ìyábọ̀, the moment tó bá fi lè jọ wà báyìí, Lizzy máa ń drag wọn. Because ẹ̀yin náà ẹ̀rọ náà, kí ni Fúnkẹ́ Akíndélé ṣe fún Lizzy nígbà tó drag ẹ̀? Even though kò ní dá orúkọ ẹ̀. Àìmọye, the other time, ó ń sọ̀rọ̀ pa Morayo. Kí ni Morayo gangan ṣe fún? Àwọn tó ṣe show nípa Lizzy, kò ń ṣe Morayo your view. Ó kàn jẹ́ wípé Morayo ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ni. Just because Morayo post Ìyábọ̀ Òjó, ó dẹ̀ praise ẹ̀ fún iṣẹ́ takuntakun tó máa ń ṣe nípa activism, ó encourage her because that time people were bullying her. The next thing, Lizzy jáde ó bẹ̀rẹ̀ sí ní máa ó gbé family Morayo ó gbé gbogbo ẹ̀ jáde ó ní àwọn Morayo ń bully. Meanwhile Morayo kọ́ ló ṣe show yẹn, ọ̀tọ̀ lẹ́ni tó ṣe show yẹn ó kọ́ hakùn wípé orí TVC ni wọ́n ti ṣe show yẹn. Kí ló dé tí kò ṣe drag Tinubu tó ní TVC kò ní pé toró orí TV ẹ̀ ni wọ́n ti ń drag èèyàn. Fine, ní gbogbo time yẹn Morayo ni MD TVC Entertainment, right? So but at the end of the day ṣé Morayo gangan ló ní kíní ni? Nísìnyí Morayo dẹ̀ ti kúrò o, so ọjọ́ tí TVC bá tún sọ̀rọ̀ ẹ̀ a máa wẹni tó máa drag. So to be honest, Lizzy only she should just stay on her lane. I think that if she stops making any of these videos, tí kò kọ tiẹ̀ yanjú náà sọ̀rọ̀ lọ́rọ̀ tó ń sọ̀rọ̀ tiẹ̀ tí ò mẹ́pẹ́ wá tó mẹ́ẹ̀bú wá àbí tó bẹ̀rẹ̀ sí ní máa gbé fídíò wọn lọ sí party kan òun analyze aṣọ tó máa wọ̀ tó ń wọ̀ ń bẹ̀. I don't think anybody will come for you. Of course ìyẹn ò change mind mi nípa àwọn nǹkan tí mo sọ lórí orin sọnù tí Queen Madiva tó kọ níbi birthday ọmọ Dayo Amusa o. By the way, do you people know that Queen Madiva yẹn ó mà ti gbé orin tá à ń wí yìí sínú kínní ó ti release orin yẹn o. Orin yẹn ti wà ní iṣẹ́ audio mark àbí boom play ni ó ti gbé orin yẹn jáde like àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní máa stream ẹ̀